Ẹ kú dédé àkókò yìí gbogbo bí ẹ ti ń gbọ́ wa. A tún ti kalẹ̀ fún yín lórí ìkànnì Gbẹ̀du Èdè. Kí la mú wá lónìí? Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ̀gbà ẹlẹ́gbà. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun lẹ̀gbà ẹlẹ́gbà. Òwe ilẹ̀ Yorùbá náà ni. Ó sì nítumọ̀. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ tó bá ní pé kí gan lẹ̀kọ́ ẹlẹ́kọ̀ nínú àwọn ọmọ wa, nínú àwọn àbúrò wa, a nínú àwọn ọ̀rẹ́ wa ńgbà míì, a nínú àwọn ẹ̀gbọ́n wa, àwọn àǹtí wa. Wọ́n ní pé kí lo mean pẹ̀lú ẹ̀kọ́ ẹlẹ́kọ̀? Nǹkan téèyàn kọ̀, nǹkan tó reject tó fẹ́. O lè fọkàn reject nǹkan, o lè dá nǹkan padà pẹ̀lú ọwọ́ lásán pé ẹ gbà n fẹ́. Ó túmọ̀ sí pé nǹkan tá à fẹ́, à fẹ́ nu. Nǹkan tá à fẹ́, à fẹ́. Yorùbá tún pòwe pé wọ́n ní n ò fẹ́, ó ṣàgbà mo bùn ọ. N ò fẹ́, ó ṣàgbà mo bùn ọ. Nǹkan tí o ò fẹ́ ni, kò sí bí wọ́n ṣe fẹ́ fi àlàyé àpọ́npọ̀ àpọ́nlu ìdánumọ́ kí wọ́n fi ròyìn nǹkan yẹn fún ọ tó. O ò fẹ́ nu. Ìtumọ̀ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ nu. Ntẹ́nìkan kọ̀ tó lóun ò fẹ́. Ẹ wá wò ó, ó ní ẹ̀gbà ẹlẹ́gbà. Kí lẹ̀gbà ẹlẹ́gbà? Ó ní wípé nǹkan tó o bá ti fẹ́, o fẹ́ ni. Wọn bá pe nǹkan yẹn lórúkọ tó lè rin ọlá, wọn bá sọ ní súnábú, wọn bá sọ oríṣiríṣi ìròyìn ìbàjẹ́ nípa nǹkan yẹn. Nǹkan tó o bá ti fẹ́, o fẹ́ nu. Ló fẹ́ lòmíì, obìnrin ni, yóò sì nífẹ̀ẹ́ sí ẹni tó jẹ́ òbúrẹwà. Òun sì rẹwà bí egbin, ṣùgbọ́n yóò nífẹ̀ẹ́ sẹ́ni tó jẹ́ òbúrẹwà. Àwọn ọ̀rẹ́ rẹ̀ á máa sọ pé àṣẹ tó fẹ́ fẹ́ rèé, eléyìí bó ló ṣe rí tó dàbí kíní kan, wọ́n máa fi wo oríṣiríṣi nǹkan. Yóò ní ẹ fílẹ̀, ẹni tó ń fẹ́ tó nù. Ẹni tó fẹ́ nu, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ròyìn ìbànújẹ́ ń pa ètò. Ohun tó fẹ́ nu. Ohun téèyàn bá dẹ̀ fẹ́ lèèyàn máa ń gbà. Ohun téèyàn ò bá fẹ́ lèèyàn máa ń kọ̀. Ohun tó ò fẹ́, òun ló kọ̀. Ohun tí wọ́n wá kọ̀ un, ẹnìkan fẹ́, òun lòún máa gbà. Ìtumọ̀ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀, òun lẹ̀gbà ẹlẹ́gbà nu. Ohun tí wọ́n kọ̀ lẹ́ńbì kan tó ti rò pé níbo ni ó ti rẹ́ni tí ó gbà á. Ẹlòmíì ó sì rìn nínà pàdé rẹ̀, yóò ní wúrà tí mo ti ń wá tipẹ́tipẹ́ rèé. Ó bá ń tọ́ fẹ́ mu. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ń lẹ̀gbà ẹlẹ́gbà. Ibi a ti wá máa ń lò rèé nílẹ̀ Yorùbá. Tó bá dẹ̀ pé wọ́n nawọ́ kankan sẹ́nìkan, tán ní kó gbà á, tán ní tó lóun ò fẹ́, tó dá nǹkan yẹn padà póun ò fẹ́. Wọ́n ní ẹ bá mú. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ̀gbà ẹlẹ́gbà. Àárẹ̀ lómíì tá fún, tí ó nífẹ̀ẹ́ rẹ̀, òun ò fẹ́ ń tiẹ̀ nu. N tá fi máa bẹ̀ ẹ́, tẹ́ máa wẹ̀ lóṣù orí, ẹ bá wa mú. Tí ò bá ti fẹ́, ẹ mú wá. Ẹ jẹ́ á fẹ́ lòmíì tó nífẹ̀ẹ́ rẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ẹlòmíì tó nífẹ̀ẹ́ rẹ̀ ó ti tẹ́wọ́ gbà á. Ní bá di ẹ̀gbà ẹlẹ́gbà, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ó bá di ẹ̀gbà ẹlẹ́gbà. Ẹ ṣeun o tẹ́ ń tẹ̀lé wa lórí ìkànnì Gbẹ̀du Èdè. Ẹ̀kọ́ tá a fẹ́ kẹ́ ẹ kọ́ lórí ètò yìí, òun ni kẹ́ ẹ máa gbìyànjú àti bá a dì mú. Tẹ́ ẹ bá sì ti wo fídíò yìí tán, ẹ bá wa pín kó tún sọ́dọ̀ ẹlòmíì. Ká lè jọ máa gbọ́ àgbọ́yé àkànlò èdè wa, òwe wa àti àwọn àṣàyàn ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá. Torí pé ẹlòmíì wà tó bá fẹ́ pòwe wọnú òwe ńgbà míì, tàbí ó fẹ́ pòwe wọnú ọ̀rọ̀. Mọ́gàjí ní fìgbé mọ́gàrà, òwe olókùú ní máa ń pa níbi oníkòmọ. Torí pé ó kàn rò pé wọ́n kàn lè mówe kankan pa ni, kò mọ̀ wípé òwe lẹṣin ọ̀rọ̀, kò mọ̀ pé ọ̀rọ̀ lẹṣin òwe. Òwe tó bá lọ pẹ̀lú ọ̀rọ̀ kọ̀ọ̀kan, òun lèèyàn máa ń pa á pẹ̀lú ẹ̀. Bó ló ṣe wá mọ̀? O gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ àgbọ́yé òwe yẹn ná, kó o mọ ìtumọ̀ rẹ̀ tí wọ́n fi ń pa á àti ìtumọ̀ ọ̀rọ̀ tí wọ́n kó jọ tó dòwe. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun lẹ̀gbà ẹlẹ́gbà. Bàbá Ayọ́kẹ́lẹ́ lórúkọ mi. Ẹ ṣeun o tẹ́ ń tẹ̀lé wa.